Babe ko ki lo ndun nu yin. Ah, lo mi gba yo gbo pe. Ah, mi gba jo gba dunu. Ah, o pe phone mi mo gbe. O se message mo ka. O DM mi ni WhatsApp mo block mi re danu. O pe number ti mo lo mo ti call si mu e. O wa mi dele ti mo n gbe tele. Mo gbe be mo. Alebi atosi. Emi ati ya. Ofo adanu. Emi ati oni ti mo a jo se. Olorun wa settlement. Mo tell you.